ṣé ọmọbìnrin ọmọ ọfíìsì bẹẹni ọmọbìṣẹ ọmọbì tó wà gbogbo ọfíìsì ẹkọ gbogbo kọkọ lọ sọdọ wá fi ọbẹ wá fi dẹrùbà wá fi àdá wá fi dẹrùbà wá fi àyàsá sí wá fi dẹrùbà àwọn aṣàfùsọjí sọ ti yẹ bẹẹ yẹn tó bá ti ṣàfùsọjí báyìí ìwà kọ padà lọ bá sọjí ni wà wá kọ sọjí pé tó bá kọ tó náà ò rí mi mọ èmi fẹ fẹ ẹnu ẹni báyìí ni wọn fi kọ mí jẹ. Abimbola. Sir. Ṣé ètò ti tò nípa ọ̀rọ̀ ilé? Dẹ́dì, ìbá mi dúpẹ́ lọ́wọ́ lọ́rùn. Ṣé mo ìgbà ti sanwó tẹ yẹn ṣá? Ẹ ti san? A ti san. Ngbọ́ ẹ ti rówó. Arákùnrin máa lọ lọ́wọ́ fi ṣe gàrí tíra fún mi. Ngbọ́. Ngbọ́ láwọ̀ aṣọ padà. Actually, sir, kan tó ṣẹlẹ̀ rí pé ìgbà tí mo wọlé yẹn kò ṣe rí ni mo ṣe bèrè ẹ pé kí ló dé tó fẹ́ fi ta àlàyé tó ṣe fún mi ó jẹ́ kí n mọ̀ pé kì í ṣe pé ó wù láti ta wọ́n á ní kí n ràn ọ́ lọ́wọ́ pápá kan bẹ̀ mo ti ra yẹn ẹni ọ̀dà àwọn ọmọ alẹ́ kí n yà ló kó fi sanwó báńkì tí ó yọ ọlọ́ba fún lágbára á san ìgbàkigbà. Wàwàwà ọmọ mi ti ń bẹ lẹ́kọ̀ọ́ ó ní wọ́n ti pààrọ̀ ó kọ́ sí ń bẹ lára òtẹ́ẹ̀lì o. Bẹ́ẹ̀ ni sáyẹ̀dá pàbẹ yẹn lápọ̀ tí ń lórúkọ yẹn sí guest house. Kò burú ẹ ṣeun ṣé dáadáa ọlọ́run mú aláṣẹ́rí. Dádì ẹ mú tún kí wá fi hàn yín pé ọ̀rẹ́ mi ni yín. Peter ni. Arákùnrin. Arákùnrin. Bẹ́ẹ̀ni. Ọ̀rẹ́ bí ibo ṣé sáà sọ pé àfẹsọ́nà ẹ̀. Ibi tí ó lọ náà ni. Ẹ̀yẹ́ náà mi lọ ń wí fún mọ́mọ́. Oyé mi, mi ò ti ló gbó wàǹtà báńtà ọ̀lẹ̀ àbí èèyàn fowó yórì ọmọkùnrin fún ọ ní àjẹ́rìí ọmọkùnrin ó ti ju àwọn odò ọmọ kẹjà ń tiẹ̀ ẹ̀ka rẹ̀. Wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ náà ni a jẹ́ pé ẹ má ṣàfira àbí ọmọ ìlú wa ni wọ. Sir, ọmọ Ogun State ni sir. Ogun State. State lẹ́yìn òun ìlú wo ń bẹ̀ ló ti jáde. Abẹ́òkúta. Abẹ́òkúta. Bẹ́ẹ̀ sá. Àwọn nu. Àyàn ńlá ló níbẹ̀. Ọ̀kárí ọmọ ti wà lè wá ṣe gbẹ̀ẹ́gbẹ̀ẹ́ o. Ẹ ti gbọ́ báwọn. Bẹ́ẹ̀ sá. Ẹ ṣe dájú. Ẹ ṣe sá. Ọmọ ta ni ẹ ṣe sá. Ẹ kẹ́lẹ́. Ẹ ṣe. Ẹ ṣe dájú. Ẹ ṣe. Ọmọ ṣàfihàn. O bàjẹ́ o bàyá ọlọ́run fún ayé. Bimbola orúkọ dáadáa ẹ ṣe ti gbà láti ṣeun ní dúpẹ́ ṣe ká bẹ̀rẹ̀ sí ṣe palẹ̀mọ́ ní ẹ bẹ́ẹ̀ ni a ti ṣe ogun ètò náà ni ẹ sí ló ṣiṣẹ́ ṣe tí mo fẹ́ ọkàn mi balẹ̀ ọkàn mi balẹ̀ ẹ kí ni kí lọ ṣe fún yín tẹ máa jẹ. Mo rí má ṣe yọnu ẹ jẹ́ kí lọ ṣe kílẹ̀ nílé. Ìyàwó mi gan-an lélẹ́ ìkó ọ̀nà kíchìnì dìyẹn ìbọn ló níbẹ̀ ní tó bá wọn kò ṣe fọ́pọ̀ ẹ àtẹ̀mí. Àwọn kò sọ wípé àǹfà lọ sí sọ́tọ̀ wa kan. Ẹ ẹ́ bí àwọn tó bá ṣe conference ni. Àbúrò yẹn wà.
won na ma need 15 rooms so oni won ma wa so ni next week Wednesday because conference dey ma bere ni next week Friday. Good, good. Got one give us a friend here. Make sure you pay ugbo lo won up front sugar. Okay. Ma take for ni credit koko. Okay. O se yen mo ni credit sugar. Okay. Eh eh. Titi, yes auntie. E ka so. Ti mi ba panko. Bi ba bu ki ma tun ko pare. Mi wa rabirin su agba. Mo ba fi ki lo kan le fun e. Ti o ba fi so ji mi sile. Me gbe ga gbo wa gbo lowo e. Ki lo je? Won kon ni mo ni ki kokan ko pale. Ki lo je? O ri oko ti e ni. Oluwa so ji mi l'Oluwa ti ko mo lati o. Ti o ba wa fi sile. Oku mi ja bo lo mi. Wa gba. Ti di sile ki di e. Titi. Yes, auntie. Yes. Anybody to buy me a mini control from the side office? Se gbogbo ẹ lo se. O mi gbogbo ẹni mo jẹ mu patapata. Ojú wájú sí wájú. O mi mo ju gbogbo aya sí. Ojú ẹyin sí. Ojú ìdí sí. Ó ní mò rí. Rí mi. Sọ jíde mò rí. Sọ jí mò rí o. Bí mò. Sọ jí. Ẹ wà lẹ́yìn nígbẹ̀. Pápá. Ẹ. Pápá. Ìyà ló jẹ́ o, ìsì rẹ̀. Wọ́n fi hàn jẹ́ ní Èkó ta wà ní ọ̀yà. Mo fẹ́ kẹ́ bá mi kọ ìyà ìkẹ́gbà mi ní wọn. Ṣé ìgbà báyìí, ó ní ọkọ àfẹ́sọ́nà. Tó ti mú wá síwájú yìí ń bí ọ. Tàdé tíjọ́ sọ wọ́n pọ̀ wọ́n bàjẹ́. Ṣùgbọ́n ló ní iléeṣẹ́ ibi tó ti ń ṣiṣẹ́. Àfi bó ṣe lọ fún ọmọbìnrin yìí o. Fífẹ́ ọmọbìnrin tó fẹ́ báyìí, bó ṣe kọ ọmọ tí wọ́n lẹ̀ mí tó tún wọn dá dúró níbi iṣẹ́. Àgbọ̀kọ̀ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ni. Mo rí ìjà yìí rí. Sọ̀pọ̀ gan nàta. Kí ni orúkọ onígbọ̀kọ̀ lọ́wọ́ rẹ̀ o? Bí ń bọ̀ ló ń jẹ́. Orúkọ ọkọ. Sọjí ló ń jẹ́. Sọjí. Bẹ́ẹ̀ni. Ẹ sọjí rárá. Torí kí ọba sọjí ni, a ń mọ̀ yìí. Ọ̀ sáré mi lọ́gbẹ́. Ọ̀ tọ́gbọ̀rọ̀ lọ́fà. Ẹ̀wọ́ òkùnkùn ọba sọ lọ́gbẹ́. Iná àlọ́gbẹ́ sọ ọ́ lọ́gbẹ́. Bẹ́ẹ̀ni. Kí ni ìyẹn òkú sòsòrò? Kó dé bá ọmọ ọmọ mi. O tún yọ ọdá ọdún níbi iṣẹ́. Ó nà ọ fún òun lọ̀nà ọ̀run. Ifá
nọmba wo ni kí n tún lónà tẹ kí wọn fi dá mi mọ bára àgbọn mi lè mú èmi gúdúgbùdù bábá kí ọsẹ ló gbọgbọ jọgbẹ oògùn nọmba wo ni mo yé lò yí o ikú ńlálẹ gbadé lórí ọba wèrè ńlálẹ wọ àgbà lọrùn jẹwọn jẹwọn hàn agbára jù wọn gbé mi.